Onikoyi on the mix. Onikoyi on the mix. Eranko sori eranko dupe ore. Opo meyan ni sori fun ti oni dupe. Eja na ja lowo o npe ja ti omi. Aja wa dupe ore lowo eja. Opo meyan ni sori fun ti oni weyin wo mo. Daju daju omo eranko dajo meyan mi. Asododo loro bo lodumare. Toni to meyan ba fori bale fo won lodumare ti je mimo. Onikoriko igbo erupa ile gbogbo eranko si ma teriba titi to fi dori eja nu omi ore ta ba se fa me eniyan ti o ba dupe omo eranko lasan ni o gori yin re ni peyin o wa jo gede ko jo gate o fese mejeji tiro eko nla ni mo fe kako lori eranko mejeji te wo loju mo ma woran lowo lowo aja bo sinu alagba lupo omi ko mo we mo eja nla to nibu alagbara lati pajaje ninu omi kaka ko se be ni se loran lowo to gbe jake odo ni be asiko te eja nla gbejeje de lati sale odo o sese ko je pe bi peja lasiko ohun ko tori e ko wa lo won paja si sale odo patapata eran koronu pada ni waye nikan lo ba to le so gbogbo omo eniyan melo lo le ronu bi iru eyi e salaye ka gbo e ja jo yara wa ni la kaye ati ra me eniyan to ni jamba oko ni popo to je pa ti re ni to ye ko gbe lo si lewo san lasiko ohun sugbon nitori owo to gbe sinu oko atawon golu repete ni won ba fo ni gi lori won ko gbogbo owo to ni lo oni to hun o le jajabo mo o pada ku soju titi nbe ba melo mi ba reni to ni jamba oko ni popo kaka ki won sare siru eni be ki won ran lowo fonu ni won yo jade ti won si mo yawo ran re ni popo won wa ma fi koko kuko sori aye lu jara nitori comment to melo mi nwa won a do didi emi le gbodo lero na gbogbo eni ti npe mi e je mo bi ti sore ka si mo meti dupe ore ohun tó mọ mẹran kó sóre tó sì mọ mẹran kó náà láti dúpẹ oore kí wá láǹfààní àwọn èèyàn tó lu wá so ń gbogbo fún tá a wúlò ọlọ́lẹ́kọ oníkòyí lèmi jẹ́ èmi la fèdèpèdè fọ́mọ elédè ní gbangba èdè tí gbogbo elédèkedè kankan ò gbọdọ̀ ké mọ́ mélédè bá débi tí mo ti ń pèdè á fún mi lédè orí ẹ̀ kí ronjẹ ni tí n bá wá jẹdẹ tán ní gbàgede èdè má sì fèdè kọ́mọ elédè náà lédè àbọ̀rẹ́ tó ní lẹ́tà lẹ́jọ́ ká mọ̀ kíra wa bá ó fìrè pàdé rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ́lì kankan èmi lọ́lá lẹ́kọ̀ọ́ ní kò yí àdìlẹ̀ dógún kóńkó bí owú ọmọ àtòrí bọ́ṣọ èmi lẹ̀bì tì tí yápọ̀ tá ìran yorùbá alùjẹ̀nú òkè tí yápa láì gbọ́ràn.